Atẹ́nigbọlá ọmọ Atẹ́nigbọrẹ oníbodè ṣílẹ̀kùn oníbodè ṣílẹ̀kùn. ìwà wọn ò mọ̀ sílẹ̀kùn nítorí pé mo ní ìbéèrè kan tí mo fẹ́ bí ọ kó tó di pé ọ kọjá lọ sórí ilé ayé. dákun mo rí ọlọ́dọ̀ Olódùmarè tó o pé kó Olódùmarè yọ̀ǹda ajé àlàáfíà àti àìkú fún ọ. dákun èmi lọ fẹ́ lọ kó wọn ṣe lórí ilé ayé o. oníbodè o gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé èmi ìwà ọba àwúre gbogbo ọmọlúàbí ènìyàn pátápátá àyànfẹ́ mi ìwà ni. bẹ́ẹ̀ Pọ́fẹ́sọ̀ Ògùntọ́lá Àlàmú ọ̀kan lára àwọn àyànfẹ́ mi ni. torí rẹ̀ náà ni àwọn ẹbí ará ọ̀rẹ́ náà fi tọrọ ajé fún un kájé máa kọ́ ajé tí ń bẹ nínú ilé rẹ̀. á tọrọ àlàáfíà fún un kálàáfíà máa lékún àlàáfíà tí ń bẹ ní ara rẹ̀. wọ́n sì tọrọ ìkúbálẹ̀ ọ̀rọ̀ nípa kó máa bá a torí pé ọmọlúàbí ènìyàn ni kò ní sí lọ́jọ́ bí rẹ̀. mo wí bẹ́ẹ̀ náà in tó mú ajé àlàáfíà àti ẹ̀mí gígùn tán fi láwọn ń lọ sí òde ayé mo mọ̀ pé wọ́n níṣẹ́ pàtàkì tán fẹ́ lọ jẹ́ ni. bọ́ bá wá rí bẹ́ẹ̀ mo ní iṣẹ́ tí wọ́n rọ̀ sí Pọ́fẹ́sọ̀ Ògùntọ́lá Àlàmú nítorí pé èmi ò láǹfààní láti lọ sí òde ayé nítorí iṣẹ́ tí Olódùmarè gbé lé lọ́wọ́ ní ààyè èmi ò ṣe. àmọ́ bá ń jíṣẹ́ fún un pé yóò pẹ́ bí mọ́ pẹ́ ṣe ń pẹ́ o yóò dàgbà bí aráàgbà ni yóò pẹ́ láyé ojú rẹ̀ ò ní rí bí igba ọdún kan ni o ire o.